ọdún mẹ́ta làjọ ayé ọkọ fọ́ ọkọ sọnù ọkọ yòókù sí ìbẹ lọ́wọ́ mi yá yìí. mo ti sọ fún ẹ tá a bá débẹ̀ ó kàn yẹ kó o kò kí n gbà mí lọ́gàá ni ó yẹ kó máa gbà mí lọ́gàá yẹ kọ̀ọ̀kan. báwo máa ṣe gbà lọ́gàá wọ́n kú mi máa gbà ẹ lọ́gàá wọ́n sà lówó yẹn náà jẹ́ ká lówó náà. bàbá ẹ ká sọ bàbá yẹn rí bàbá tó ń pè ní arìnrìn ni wọ́n sọ́kùnrin. wọ́n ké sí. bàbá wọ́n ti ròyìn fún wa. kí lẹ fẹ́ gọ́gọ́gọ́ kí lẹ fẹ́. bàbá bẹ ṣe ń wò wá yìí òṣì bá amúlẹ̀ fún ọ bàbá kan tó ṣẹlẹ̀ ní pé sápá ẹ mọ sápá èmi àti sápá àwọn àti sápá àjọ àbáyé. àwọn àti sápá àjọ oṣù ni nǹkan tá a fẹ́ kẹ́ bá a ṣe ni pé ẹ fún àwọn náà lọ ṣe ọṣẹ bizabiza ọṣẹ tó ń mí nínú gbá ọṣẹ tó ń zàzù ẹ kò fún àwọn lọ ṣe. ọtẹ tí aláṣọ mi nísìnyí pé ẹ fẹ́ lówó. ká máa tọ́ ní ọkọ̀ sí ara àwa òkè káwa kan máa wọ ṣùgbẹ̀ǹgbẹ̀ ká máa kó sọ́wọ́ ká máa kó sẹ́sẹ̀ ó ti yé yín bàbá. ẹ ní ìrìn àjò ni. bàbá kò sí wàhálà. akọni ọkùnrin sì ló lè rìn ìrìn àjò náà. a sọ fún ipò bí ìwà ni ọkùnrin àánú ẹ̀wà ẹ̀ wá ẹ̀ ọkùnrin. ṣé èyí tí mo wo ìṣẹ́ lè rìn àjò náà ṣá. a máa rìn bàbá. ẹ máa rìn. a máa rìn. ẹ máa rìn ìrìn àjò. a máa lọ. ẹ fi yẹn lẹ. inú gbódà kan fọ́ káàkiri inú gbódà yìí ni o. irú mi wo ni màmá wa nípa bẹ́ẹ̀ ń rìn báyìí sí. ìwọlú fana ṣé mi máa ń torí owó mi ó máa ń gbowó mi báyìí ni. o nídìí owó ni. ọ̀gá tó ń gbowó mi ṣe é fẹ́ lọ. ẹ máa wọlé ìṣà ó kàn gun ní agun má nìyẹn á. fèrè ní ibo ló lọ. jẹ́ tẹ́lẹ̀ o. ṣá máa tẹ̀lé mi ká lọ máa tẹ̀lé mi ká lọ máa tẹ̀lé mi máa tẹ̀lé mi. kí ló ṣẹlẹ̀? ọmọ ìyá tájù lélẹ̀ kí ló wá ṣe lógbó. àmọ́ ìyá ti wú wa. wọn náà ti fẹ́ máa bó káàdì. fẹ́ bó káàdì lóko. irú wọ̀ yìí irú yẹn má tètè ṣoògùn ó yá wo. wá mi wá mi. ọmọ kékeré yìí irú yẹn ọmọ ìyá tájù tó ń dẹ̀rọ lélẹ̀ eré rẹ̀ ò pé súnmọ́ bí. orí ẹ̀ ò pé orí ẹ̀ ò pé. tájù irú wọ̀ yìí. ẹ̀gbọ́n kí ló dé gbá mi létí ẹ̀gbọ́n. yóò gbẹ́ létí. ẹ̀gbọ́n gbá mi létí. yóò gbẹ́ létí mi ò gbẹ́ létí. ẹ̀gbọ́n pọ́n kí nọ́ọ̀sẹ̀sì. èmi kọ́ mo gbẹ́ létí náà ó dẹ̀ gbá tiẹ̀ padà. máa èmi ò kàn tó a ẹ wá bọ́ mi lọ àwọn oṣù ẹ fún ọmọ bókàdì.